gbà Ọlọ́run àtèmi tí mo ń sọ̀rọ̀ àti wọ́n tó ń wò mí á borí ọ̀tá àtèmi tí mo ń sọ̀rọ̀ àti wọ́n tó ń wò mí á borí ọ̀tá. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alladhina qala lahumun nasu inna an-nasa qad jama'u lakum fa'akhshawhum fazadahum imana wa qalu hasbunallahu wa ni'mal wakeel. Hasbunallahu wa ni'mal wakeel. Ni'mal mawla wa ni'man nasir. Salamu qawlan min rabbir rahim. Wa inna jundana lahumul ghalibun. Hasbunallahu wa ni'mal wakeel. Ni'mal mawla wa ni'man nasir. Salamu qawlan min rabbir rahim. Wa inna jundana lahumul ghalibun. Hasbunallahu wa ni'mal wakeel. Ni'mal mawla wa ni'man nasir. Salamu qawlan min rabbir rahim. Wa inna jundana lahumul káborí ghalibun. ogun wa. Hasbunallahu wa ni'mal wakeel. Ni'mal mawla wa Fi ni'man wá nasir. borí adété. Salamu qawlan min rabbir rahim. Wa inna jundana lahumul ghalibun. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Eléyìí ni apá kejì nínú ọ̀rọ̀ wa tá à ń bá bọ̀ wá nípa àwọn agbára tí ń bẹnu Al-Qur'ani, nípa àwọn àmì tí ń bẹnu Al-Qur'ani, nípa àwọn àṣẹ tó tóbi tó lè rí ibì kankan tí ń bẹnu Al-Qur'ani. ما شاء الله لا قوة إلا بالله. ọ̀rọ̀ Fìràúnà àti ànábì wa Mùsá òun ló ṣẹlẹ̀. عليه الصلاة والسلام. Mùsá ànábì Ọlọ́run ọba ni, Ọlọ́run ọba ránṣẹ́. عليه الصلاة والسلام. Mùsá ọ̀dọ̀ Fìràúnà ló gbé láti kínkínní ẹ̀ látọ̀ ọmọ ọwọ́ ní ti ń gbé lọ́dọ̀ Fìràúnà. عليه الصلاة والسلام. Fìràúnà sì ní eléri ibú ni Fìràúnà. bá a ṣe sọ́tùnà múrùsù lẹ́ẹ̀kan, Fìràúnà náà eléri ibú lòun náà, olówó ni, ọba ni, ọlọ́lá ni, aláṣẹ ni. Allahu Akbar. Allahu Akbar. agbára tí Fìràúnà ní jọ́ náà tọ́lọ́wọ́n ọba gbé fún un nínú agbára ṣètàníyà. Allah. ó kápá òun àtàwọn ọmọ ogun ẹ̀ kí wọ́n jẹ ìlú kankan sì pabẹ̀rún. Allahu Akbar. ẹni tó lágbára kó wọnú ìlú kan kó pabẹ̀rún, tó bá àti sọ èèyàn kan dẹni ilẹ̀ kò lè ní lára. La La ilaha ilaha illallah. illallah. eléyìí ló fà ogun tí ń bẹ láàrin Mùsá àti Fìràúnà látàrí pé Fìràúnà kò gbàkúnṣe Ọlọ́run ọba lára Mùsá. Allahu Akbar.
ọlọ́run wá dójú ti Fìráúnà ọlọ́run ọba dójú tì ó fi ṣẹ̀sín ọ̀rọ̀ bóyá òun ó fi Músà ṣẹ̀sín ni níjọ́ náà ọlọ́run wá fi Fìráúnà ṣẹ̀sín inú wá bí ó ní tọ́ òní lónìí jẹ́ agbọ́dọ̀ pa Músà ká lé kúrò láyé ọlọ́fà eré tí Ànábì wa Músà sá iṣẹ́ eré òní lọ àwọn àjọ Fìráúnà òun àtàwọn ọmọ ogun ẹ̀ àwọn náà ń lé Músà wọ́n bẹ lórí ẹṣin wọ́n ń lé Músà pẹ̀lú kíkan a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim fa awhayna ila Musa an idrib bi'asaka al-bahr fanfalaqa fakana kullu firqin كالطود العظيم فكان كل فرق كالطود العظيم أنا بجاني الله أكبر الله أكبر أجاب لك سي الله أكبر أجاجوك بمتى الله أكبر ìgbà tí Fìráúnà ń lé Ànábì wa Músà alayhi salatu wassalam ilé láti inú ìlú tẹ́fi wá dé ìlú láti ìgboro tẹ́fi wá kọjá ìgboro ilé Músà lápèjúwe ó wá dé Músà débi tí ó sọ́nà mọ́ ó lé Músà débi odò tó já sí pé odò ní odò tí ma ń gbé ní lọ ní odò tó tóbi ní odò tó fẹ̀ ní Ànábì Músà débi odò ó rí pé kò sọ́nà mọ́ ó dóbi òkun tó tóbi lọ jàrá fanfalaqā ó wo wájú ẹ̀ ó rí pé omi ní Allahu Akbar Ànábì Músà rí pé omi níbò ni máa ṣe kọjá ogun sì ń bọ̀ wá lẹ́yìn àwọn ọ̀tá ń bọ̀ wá lẹ́yìn tí wọ́n ń lé Ànábì wa Músà alayhi salatu wassalam inú àwọn ọ̀tá ti wá dùn pé lónìí ọwọ́ ti bá kò sọ́nà mọ́ Allahu Akbar bí àwọn ọ̀tá àti ẹ̀ náà bí wọ́n ṣe ń rí ẹni rí pé o lọ́nà tó lè gbà mọ́ àwọn ti gẹ́ ti ẹ inú Fìráúnà ń dùn òun àti àwọn ọmọ àjọ ẹ̀ nígbé lónìí tí Músà ti bàjẹ́ lẹ́nu wọn lọ́wọ́ ọlọ́wọ́ sọ fún Jìbìrìlù pé ẹ̀rẹ́ Jìbìrìlù sọ fún Músà fanfalaqā fakana kullu firqin كالطود العظيم وكان كل فرق كالطود العظيم فأوحينا إلى موسى نعم أن اضرب بعصاك البحر Ọlọ́run wá sọ fún Jìbìrìlù sọ fún Músà sọ fún Ànábì Músà alayhi salatu wassalam ìdírí bí asaka al-bahara Allahu Akbar ní mo ní kó mú pọ̀pọ̀ ọwọ́ rẹ̀ kó fi dá odò ní sí méjì kó fi na odò ní Allahu Akbar Músà wá mú pọ̀pá ó fi na odò lẹ́ẹ̀kan náà pí bí asaka al-bahara nígbà tí Músà na odò náà alayhi salatu wassalam omi tí ń lọ báyìí omi ó wá pín sí méjì Allahu Akbar omi wá dá sí méjì ìkan bẹ lápò ọ̀tún ìkan bẹ lápò òsì ọ̀nà wá wà fún Músà láàrin Allah odò bẹ̀ẹ́gbẹ̀lẹ̀ kan náà láàrin yẹn ó wá di yẹ̀pẹ̀ Allahu Akbar omi tí ń bẹ lápò ọ̀tún ń bẹ́ẹ̀bẹ̀ kò parẹ́ tapò òsì kò parẹ́ omi wá kírètì ọ̀nà fún Músà tí ó gbà òun àtàwọn àjọ ẹ̀ idrib bi'asaka al-bahr Músà ṣe bẹ́ẹ̀ ó ṣe bí Jìbìrìlù ṣe pàṣẹ pé Ọlọ́run ní kó ṣe bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ọ̀nà bá sí fún Músà fanfalaqā fakana kullu firqin kat-tawdil 'azīm nígbà tí ọ̀nà yìí pín fún Ànábì wa Músà alayhi salatu wassalam òun àtàwọn àjọ rẹ̀ wọ́n wá gbàgbé ọ̀nì kọjá pẹ̀lú eré wọ́n kọjá ń bẹ̀ ó ya Fìráúnà lẹ́nu pé bóò ló ṣe níbi kọjá ọ̀nà wo ló gbé gbà bóò ló ṣe rọ́nà kọjá
Bi'iznillahi ta'ala. kò mọ̀ pé nínú agbára ọlọ́run ọba náà ni Allahu Akbar. òun náà wá rò pé ọ̀nà òun ní kò tí ì dí òun lè gbàbẹ̀. Allah. nígbà tí Fìráúnà àtàwọn ọmọ ogun ẹ̀ tí wọ́n dé àárín odò ní wọ́n dé àárín odò ìpínlẹ̀ yìí pé àwọn náà kọjá ọlọ́run ní ìyẹn Jìbìrìlù pẹ̀lú àṣẹ ọlọ́run ọba kódò padì wọn. Allahu Akbar. òun ló fà tó mi fi pa Fìráúnà rẹ̀. Allah. Musa wá kọjá pẹ̀lú fọkànbalẹ̀ ó kọjá pẹ̀lú rọrùn gbogbo ọ̀tá tó ní tí wọ́n rò pé ò lè rọ́nà lọ mọ́ tí wọ́n rò pé tiẹ̀ ti tán gbogbo tí bá ń jẹ́ ogun tí wọ́n dá fún ẹ níwájú tí wọ́n dá fún ẹ lẹ́yìn lágbára ọlọ́run ọba wàá máa mórí bọ́. Àmín. ọlọ́run ọba tó yọ ànábì wa Musa lọ́wọ́ Fìráúnà kò rọrùn ọlọ́run ọba yọ Musa lọ́wọ́ Fìráúnà níjọ́ tí inú Fìráúnà rò pé yes á kà mọ́ lónìí. Allahu Akbar. gbogbo àwọn tí wọ́n ti rò pé lónìí ni tiẹ̀ máa tán àwọn tí wọ́n ti rò pé lónìí ni tiẹ̀ máa bàjẹ́ àwọn tí wọ́n ti rò pé lónìí ni wàá gbọ́dọ̀ ọkú ẹ lágbára ọlọ́run wàá máa mórí bọ́. Àmín. ọlọ́run tó jẹ́ kí Musa mórí bọ́ lọ́wọ́ Fìráúnà oṣó ní ṣe ọ́ ní lójú rẹ àjẹ́ ni gbogbo ẹ̀dá tí bá ń ṣe é ọlá Kùránì wàá máa bọ́ lọ́wọ́ wọn. Àmín. Musa ṣe wá rọ́nà gbégbà orí bí bọ́ lọ́wọ́ Fìráúnà lágbára ọlọ́run lọ́wọ́ àwọn ọ̀tá rẹ̀ ìwọ náà wàá mórí bọ́. Ibi tí Musa ti gbélé kọjá, ibẹ̀ ni Fíráúnà ti tẹ̀rí, fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. Musa ti gbèrè kọjá, ibẹ̀ ni Fíráúnà ti tẹ̀rí, fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. Ibi tí Musa ti gbèrè kọjá, ibẹ̀ ni Fíráúnà ti tẹ̀rí, fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. Ibi tí Musa ti gbèrè kọjá, ibẹ̀ ni Fíráúnà ti tẹ̀rí, fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. Ibi tí Musa ti gbèrè kọjá, ibẹ̀ ni Fíráúnà ti tẹ̀rí, fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. Fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. Borí ọ̀tá pẹ̀lú jàmbá. Fi wá borí ọ̀tá pẹ̀lú jàmbá wọn. Borí ọ̀tá pẹ̀lú ète wọn. Fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. àti wọ́n tó wò mí àbórí ọ̀tá ọjà òní jẹ́wọ́ o àwa lámọ̀ jèrè lágbára àṣẹ ọlọ́run lágbára àṣẹ ọlọ́run lágbára àṣẹ ọlọ́run àní parí sọ́nà bí efi ibi tí a bá ti dé báyìí a máa bá àánú pàdé ọmọdé aṣeyí làánú ọmọdé aṣeyí làánú ọ̀làkùn fayakun innama amruhu idha arada shay'an an yaqula